ká ṣe ní kánmọ́kánmọ́ bí àwọn mọ́tò ibà ti kó gbogbo àwọn rí yìí ṣẹlẹ̀ o àkí bàbá wa ìdínà lórí ní ẹṣẹ́ o ẹṣẹ́ thank you sir Johnny Mercy wọ́n tún ní ètò míì tí wọ́n tún fẹ́ lọ àtẹ́ǹdì sí olófà tó fi jẹ́ pé wọ́n tètè lọ olómìnira rímìrìrìdò olómìnira. Ẹjọ́ táwọn òkè àgbọn bá ti ṣe tán kí àwọn odò ọ̀nà one kí àwọn náà máa múra lẹ̀ àwọn odò ọ̀nà one ẹ jẹ́ káwọn náà múra lẹ̀ tí àwọn odò ọ̀nà one bá ti ṣe tán odò ọ̀nà two káwọn náà máa múra lẹ̀ bákan náà tí àwọn yẹn bá ti lọ tán àátún ànáṣà àwọn tí ó tún tẹ̀lé wọn ṣùgbọ́n ẹ má gbàgbé ẹja ṣe ní kánmọ́kánmọ́ nítorí pé àsìkò làwọn òpẹ bá ti wojú òkè wò òun lójú kankan yìí olúwa rẹ̀ gbọ́dọ̀ lọ sínú òun pẹ́ ju ẹja ṣe ní pápápá àwọn òkè àgbọn ó yá kábíyèsí ti súre.